baba baba a se ma npe won awon lo pe wa pe omo Ojora kan tun ti de oba ni Oworo pe gbogbo awa ta je omo Ojora ele toko ta wa ba won welcome oba baba tun de salu Oloworo ti Oworo iyen lo de ka wa do ti baba baba Kabiyesi oba Abufatai Oyeyinka Arunre Kabiyesi Ojora of Ijora and Igomu Kingdom iyen lo gbe wa wa si bele inu wa de dun lati gba Kabiyesi Oloworo si inu ago ediwa wa nbi bayi ori gege bi se wa bayi ma se ni ninu Ijora wa nbi bayi gba temi na de sori apere baba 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 ni iru Kabiyesi Ojora nkan ton se fun Kabiyesi Oloworo lo se femi na ke Kabiyesi Oloworo na ko na mo ba se nse ni bi bayi o mo ba se nse tele mo ko tu wa mo ba se njoko asoba asoba idunun lo je ayo lo je ilosiwaju lo je ohun ti awa se leni won lati fi idunun wa lati fayo wa si nkan isese wa ohun ti a ba lowo iya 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 baba iya wa ni ilu Ojora bi awa lo nu wa ore nu wa abadun wa bi lati wa ba Oloworo tutun yo iya to bi soko to ohun lo be wu lati sadura fun loju mole igbe mi agun Allah la fia arowona arengbe igbadun ijo kan se lo ba ye ati le bo lede oba wa baba baba ogba wa la lejo so ati le bo si ile akuro ni ile awa si ile awa ki baba ajumo se na ni ajo se awon alale ade ti wa leyin bo dojo si wa o je ilu ti won ti bi baba to bi mi lomo iya to de tu bi mi na tu je omo Ojora so mo ti le bo sile ni inu mi dun repete gan nitori pe oba to fi jade lati inu Ijora yi o ti lo bi merin inu e ni Ojora inu e ni Osolo inu e ni Oniru inu e de na ni Oloworo so Ijora alade adelotun adelosi gbogbo kon to ti meji ikini omo bibi mi ikeji olohun tele fun baba to ore timo timo inu mi wa ntu de ni pe oro bayi ko bo sita ara omo mi lo wa ko se ko wala ti baba won si o pada si le baba won to ko ti o ba mo isu dada de mi ko se mo woro kan ko ka baba won a meta emi ohun agbere kan ni amda asoju asojo Ojora ajo igbadoworo mo so si mo Ojora ni awon lo fi kokoro ni gbogbo ọmọ Oloworo Soki ni pe ki gbogbo wa ka sera wa ni osusu owo ki gbogbo wa ka rira gẹgẹ bi eyo kan ainipo ọmọ ejo lo jo ọmọ ejo niya ti gbogbo wọn ba jọ n rin papọ ko so ọmọ naa ti sebe n lọ waju ti paramọlẹ tẹle tawọn ejo yoku naa se wọran wọran bọ lẹyin ko sẹni naa to ma le lọ woju wọn so ki gbogbo akajọ kora pọ kajọ se ilu ose da se o ma dunu pa.